Tributes are now pouring in from friends, colleagues and well-wishers, as well as family members following the death of popular Nigerian actor Babatunde Omidino, popularly known as Baba Suwe. Baba Suwe, whose death was announced by one of his daughters on Monday, is set to be buried on Thursday. However, a lot of people have visited his home to pay tribute and also condole with his family. Here are some of the things people had to say concerning him at his residence. Baba Suwe sure o, Ayinla sure o, ọmọ Omidino sure o, sure bikini tó bá wà sure o. Ṣùgbọ́n kọ́lọ́n bá túbọ̀ fọ àforíjì kó tẹ̀ sáfẹ́fẹ́ rí kó pa gbogbo àṣìṣe rẹ̀ lórúkọ Jésù. Gbogbo orúkọ tó ní kálukú wá ń jẹ́ ní true Baba Suwe lórúkọ Jésù, kórúkọ náà kó má ṣe parẹ́ má wà náà láyé mára. Gbogbo ibi tí Baba Suwe náà tó ti ṣiṣẹ́ sí tó ti ṣe sí kó má ṣe bàjẹ́ fún wọn lórúkọ Jésù. Torí pé kí ni Baba Suwe òun náà ó gbìyànjú ṣùgbọ́n a fẹ́ Ọlọ́run fẹ́ jù wá lọ. Ó dé bus stop tiẹ̀ ló dúró yẹn kí gbogbo àwa tó kù láyè ẹ jẹ́ ká ṣe rere ká dẹ̀ mọ ohun tá à ń ṣe ojú òde ní tiwa lágbára ẹ̀jẹ̀ Jésù Kristi àní kúkú òjijì àní ṣánkú lórúkọ Jésù. Ikú Baba Suwe kò ní dákú fá o láàrin àwọn onítíátà láàrin ọmọ ìyá ọmọ ẹbí gbogbo wa. Àbúrò Baba Suwe Omidino èmi àti ẹ̀ close mọ́ra wa gan. Ikú Baba Suwe dùn mí púpọ̀ torí mi Ìyábọ̀ yìí mi ń fi ilé Baba Suwe yìí lẹ̀ ń bí báyìí. Even nínú ilé Baba Suwe mi báyìí mo ní yàrá tí mo ní kọ́kọ́rọ́ lọ́wọ́ tí mò ń gbé pẹ̀lú ẹ̀. Iwájú tó dojú kọ kó má bàjẹ́, ẹ̀rùn tí ó fi sílẹ̀ náà kó má dàrú, kọ́lọ́run kó bá wa gbé sáfẹ́fẹ́ rere. Ikú náà kọ́lọ́run má ṣe ní àkúfà láàrin gbogbo àwọn ẹbí Omidino. Orúkọ tèmi ni Ọ̀túnba Wòfẹ́ Afọláyan. Mo jẹ́ ọ̀rẹ́ fún Babatunde Omidino. Àtújọ wà ní club kan náà ni. Ó dẹ̀ jẹ́ èèyàn gidi sí mi torí pé a máa kó wá sí Kòòdú yìí òun ló jẹ́ kémi kó wá Kòòdú torí ọmọ Bàrígà lèmi òun ló kó wa gbogbo àṣàṣà eléré táwa ń Kòòdú yìí ọ̀lẹ́ la fi ń débi tiwa náà fi ń ralẹ̀ tá a fi ń ṣoríire ń bẹ̀. Ó jẹ́ ohun tó bà mí lọ́kàn jẹ́ gan-an àmọ́ kí Ọlọ́run bá mi fọ̀run kẹ́ gbogbo tó fi sílẹ̀ kó má bàjẹ́. Ìgbà tó lọ́n dé kò sí nǹkan tá a fẹ́ ṣe a máa gbà fún Ọlọ́run náà torí ọ̀dọ̀ ẹ̀ láti wá ọ̀dọ̀ ẹ̀ la padà sí. Ìgbà tí mo gbọ́ lánàá ó dùn mí gan because èmi ò kí ń láìkí máa lọ sí pé bóyá àwọn artist bí wọ́n ṣe kí wọ́n máa lọ because ẹ̀wò Ìyábọ̀ kò ní ìsò tí ń sì kò sẹ́ni tó rí tó bá kú ní ìsìn gbogbo a máa sọ pé à ń lọ síbẹ̀ ó máa ń sọ dùn mí gan bẹ́ẹ̀ tí Baba Suwe mo rí pé everybody try kò sẹ́ni tí ò try but ọ̀dọ̀ ẹ̀mọ̀ Ọlọ́run ló fún wa Ọlọ́run náà ló gbà fat ó dùn mí gan sí tí mo fi débi báyìí ó kàn ń dùn mí ó bọ̀ mí gan ìyẹn lágbára Ọlọ́run àbá dáhùn sí Ọlọ́run á dẹ̀ bu orúkọ lójú mi. Orúkọ mi ni Ọlátúndé Mahmood. Ọ̀rànmíyàn ni gbogbo àgbáyé ń pè mí. Olóògbé Babatunde Omidino ọ̀rẹ́ la jìjọ jẹ́ bó tiẹ̀ jẹ́ wípé kì í ṣe wípé bóyá a jọ ń gbé lọ títí a jọ wà ní ìgboro erékùṣù Èkó ni ní Lagos Island. A jọ ń ṣe pọ̀ fúngbà tó ti pẹ́. Túndé Omidino ṣe gudugudu méje yàyà mẹ́fà nínú iṣẹ́ eré orí ìtàgé yìí àti sinimá. Èèyàn tí gbogbo wa ò gbọ́dọ̀ má fún lọ́wọ́ tiẹ̀ nítorí pé Ọlọ́run fún ní ẹ̀bùn tó pọ̀ nínú iṣẹ́ yẹn. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ ọ̀rọ̀ mélòó la fẹ́ sọ nípa Túndé Omidino bí mo ṣe ń rántí ọkàn mi ń bàjẹ́ torí Túndé Omidino ò bá mi ṣiṣẹ́ papọ̀ rárá á bá mi ṣe tó bí fíìmù oríṣi mẹ́rin
ìlérí, ìbínú náà àwọn àkọlé oríṣiríṣi tá a jọ ṣe pọ̀, kí ni kí n ṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí ó bà gbogbo wa lọ́kàn jẹ́ torí a lérò wípé ó lè lọ lásìkò yìí, torí ìgbàgbọ́ tèmi ni pé béèyàn bá tiẹ̀ ń ṣàárẹ̀ ó bá di ọjọ́ kan Ọlọ́run á fún lálàáfíà. Àwa kan ò sùn, a ò wo, gbogbo ìgbà la fi ń ṣàdúrà lóru pé k'Ọlọ́run bá wa fún ní àlàáfíà nítorí ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tó yìí ní pẹ̀lú wa, pẹ̀lú àwọn ìtàn kan tá a ti kọ sílẹ̀ tẹ́lẹ̀ tó jẹ́ pé àjọ fẹ́ ṣe pọ̀ tóun náà sì gbọ́ sí i. Ṣùgbọ́n bó ṣe wá ṣẹlẹ̀ yìí, ẹ̀dùn ọkàn ló jẹ́ pàápàá fún èmi fúnra lára mi. Kí Ọlọ́run jọ kó bá wa tẹ̀ sí afẹ́fẹ́ rere. A ò lè rí èèyàn bíi tiẹ̀ mọ́. Nígbà tá a jíjọ wà ní àsìkò Ògúnìdé, a máa ń ṣe mítìnì ní Alákoro lÉkòó tí Omítòògùn jẹ́ alága, tí bàbá Sùwé jẹ́ igbákejì alága nígbà yẹn. Ara àwọn olóyè òun náà ni èmi náà wà. Tí Fatai Alabi Adékànbí tóun jẹ́ akápò wa, tèmi jẹ́ ẹni tó ń dá sẹ̀ríà fún ẹgbẹ́ tí ẹnikẹ́ni bá tàsẹ̀ àgẹ̀rẹ̀ nínú ẹgbẹ́ wa nígbà yẹn, tí Uba Ògúndé dẹ̀ jẹ́ olórí gbogbo wa. A jọ ṣàṣepọ̀ tó pọ̀, ṣùgbọ́n eléyìí tó ṣẹlẹ̀ yìí kò wù wá, ó yé Ọlọ́run ju gbogbo ẹ̀ lọ. K'Ọlọ́run jọ kó bá wa dúró ti àwọn ẹbí àtará àtàwọn ọmọ ẹ̀ àtàwọn ọmọ ọmọ ẹ̀, k'Ọlọ́run bá wa dúró tì wọ́n. Bákan náà k'Ọlọ́run dúró ti gbogbo àwa òṣèré lápapọ̀, kó má jẹ́ kí a rírú ẹ̀ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ọdún kó jìnnà síra wọn.